Africa Content TV. Òun aláàánú tó ń yàn tí ọ. Ó tó gẹ́ báyìí. Ó tó gẹ́ báyìí. Bí Ọlọ́run ti ní kó wọ́n bọ́lẹ̀. Aláàánú tó ti ní bus stop tí ó ti dúró. Kò sí màláíkà tó gbọ́dọ̀ dé ààfin Ọlọ́run. Kò sí màláíkà náà tó gbọ́dọ̀ dé ààfin Ọlọ́run. Lẹ́yìn àwọn mẹ́jọ tán gbé àlẹ́ ara sí. Lẹ́yìn àwọn mẹ́jọ tí wọ́n gbé àlẹ́ ara sí Ọlọ́run dúró. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn. Àwọn mẹ́jọ náà. Orí ni ẹ gbé àlẹ́ ara sí. Orí ni wọ́n gbé àlẹ́ ara sí sí. Wọ́n retí ìjọ́tà kìyàmó. Wọ́n retí ìjọ́ tí kìyàmó dé ni. Ní Kùránì fi sọ yìí pé yàwùmá ìdí ń fọ́kọ̀ ń thamaniya. Àwọn mẹ́jọ ni wọ́n. Àwọn ni wọ́n gbé àlẹ́ ara sí. Àwọn náà gbé àlẹ́ ara sí Ọlọ́run dúró. Àwọn tí wọ́n gbọ́dọ̀ débẹ̀ ni. Àwọn tí wọ́n gbọ́dọ̀ débẹ̀ ni. Òun ó padà. Bó ló ṣe wá padà. Bó ni ló ṣe padà. Bó ni máa pè Ọlọ́run. Máa pè Ọlọ́run. Bó ni kí n fi pè é. Bó ni ṣe pé. Onísọ̀kọ̀ la ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Ya hayyu ya qayyum. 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 Ó ní wà bára ẹ níwájú Ọlọ́run. Wà bára rẹ níwájú Ọlọ́run. Aláàánú bus stop aláàánú ti tán. Bus stop aláàánú ti tán Ó wá nù. bus stop tán. Ó kù tọ́lọ́run. Ó wá pè Ọlọ́run. Ó wá pè Ó Ọlọ́run. wá bára ẹ níwájú. Ó bára rẹ̀ níwájú mọ́lẹ̀. Orí ìmọ́lẹ̀ yẹn tó lọ tó kọjá gbogbo Tó ayé. kọjá gbogbo ayé. Wọ́n di Ànábì pé sórí Ọlọ́run. Sórí Ó Ọlọ́run. ní ìmọ́lẹ̀ ni mo rí. Ìmọ́lẹ̀ ni mo rí. Àìtó rọ́bì ibẹ̀ àìní kọ́lì. Wàkúlítù làṣàkà tààkà. Ọkàn ni mo fi rí ìmọ́lẹ̀ yẹn. Ọkàn ni mo fi rí ìmọ́lẹ̀ Ọlọ́run. Ìmọ́lẹ̀ yẹn ò jọ tayé. Ìmọ́lẹ̀ náà jọ táyé. Kì í ṣe funfun. Kì í ṣe funfun. Kì í ṣe green. Kì í ṣe gírìn. Kì í ṣe Kò jọ búlù. Ìmọ́lẹ̀ yẹn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ó lọ rẹ́rẹ́rẹ́ Ó ni. níbi tó ń dúró sí. Ibi tí mo dúró sí. Ẹsẹ̀ ò lè dúró Ẹsẹ̀ ò lè dúró bẹ̀. Òun bá sì bí Òun bá sì bí bọ́ọ̀lù ni. Òun wá Ìlú rí obló. mọ́lẹ̀ tó lọ. Òun wá ń wò mọ́lẹ̀ náà tó lọ. Òun wá ṣe kí Òun ò máa bọ́ Ọlọ́run. wọn ṣe kí Òun Ọlọ́run. wá ní ayé tá a wà yìí. Ayé tá a wà yìí. Ọjọ́ ọ̀sán. Ọjọ́ ọ̀sán. Ọjọ́ àárọ̀. Ọjọ́ àárọ̀. Ọjọ́ alẹ́. Ọjọ́ alẹ́. Ọlọ́run. Ọlọ́run. Gbogbo kíkí tí a fi kí. Gbogbo kíkí tí wọ́n kí ọ. Mo kí ẹ ní kí ọba. Mo kí ọ ní kí ọba. Mo kí ẹ ní kí ìjòyè. Mo kí ọ ní kí ìjòyè. Mo kí ẹ ní kí Mo alágbára. kí ọ ní kí alágbára. Gbogbo tí a fi kí alágbára yé mo fi kí. Gbogbo ẹni mo fi kí wọ Ọlọ́run. Azakiyatu lillah. Gbogbo àfọ̀mọ́ mo fi kí Gbogbo àfọ̀mọ́ mo fi kí wọ Ọlọ́run. Ó wá kí Ọlọ́run bẹ́ẹ̀. At-tayyibatu salawatu lillahi. Aláàánú ní bọ́sọ̀. Aláàánú ní bọ́sọ̀. Ibi Ọlọ́run kádàrá pé ìyàwó sin alájà. Ibi tí Ọlọ́run kádàrá pé ìyàwó Àṣàbí ó sin Ajíbọ́lá dé rèé. Ẹ dúpẹ́ fọ́lọ́run tọ́lọ̀ ni wọ́n sin. Ẹ dúpẹ́ kó sìn débi tó sìn dé o. Níbi ẹlòmíì bímọ lọ́jáde láyé. Ó jáde láyé. Ọdún tí Ọlọ́run sì kádàrá pé yóò jẹ yóò. Ọlọ́run sì kádàrá pé tí yóò jẹ́ MK ó jẹ́. Abíọ́lá kò dàgbà mọ́ àwọn òbí Kò ẹ̀. dẹ́gbẹ́ máa wò bí ẹ̀. Tọ́lọ́run kádàrá pé yóò jẹ yóò jẹ. Ọlọ́run ni ó Ẹ jẹ́. lọ wo àwọn alágbára tán ti jẹ́ Tí wọ́n ti jẹ́ nǹkan láyé. Orphanage náà ti rí ìṣẹ̀lẹ̀. Majority wọn fọ́nẹ́jì náà ti rẹ́ sí Ọmọ aláìlóbi. ọmọ aláìlóbi ni wọ́n sì jẹ́ nǹkan láyé. Tẹ́lẹ̀ bá ti gbà fọ́lọ́run. Tẹ́lẹ̀ bá ti gbà fọ́lọ̀ The last bus stop. the last of òun Ẹ̀dá ò ní ní problem. kò ní ní problem. Àwọn kẹ́dà máa rò pé màmá mi ti lọ. Màmá mi ti lọ ayé wa tán báyìí. Àìsíláyé mọ́ mi. Àìsíláyé mọ́ mi ni. Òpònú èèyàn ló máa sọ. Òpònú wèrè èèyàn ni mo sọ Àìsíláyé bá bẹ́ẹ̀. mi. Àìsíláyé bá mi Mi lẹni tí ó bá ló mi fún wa jà. sún síwájú mọ́. Tí bàbá ẹ̀ bá ti dàgbà tí Tó bá ti dàgbà tí ó lè kó lójú kan ṣé yóò máa bọ̀ ọjà kí ni ó sì Tí èrè ẹ̀ bá ni. ti wọ 18 years. Tí ẹ bá ti wọ etí Ó ti yẹ ká yàrá ẹ̀ ó ti yẹ kó control. o máa jà lọ́mọ Ajá kọ́sẹ̀. Àjíbọ́lá bọ́bá yín dúpẹ́. Ayakumula. Ẹrú Ọlọ́run kan. Ẹrú Ọlọ́run kan Ó bímọ. ó bímọ Ọmọ kan ṣoṣo. ọmọ kan ló bí. Ọlọ́run tó wá lu ọmọ yẹn. Ọlọ́run tún wá lu ọmọ náà pa. Níjọ́ tó ọmọ yẹn bẹ̀rẹ̀ orí rẹ̀. Níjọ́ tó bẹ̀rẹ̀ oríire Lójú ìyá ẹ̀ náà lọ́nà. lójú ìyá rẹ̀ náà lọ́lọ́run ti lu pa ògbọ́lọ́ Wọ́n ń tó ṣe lu. wáàsí. Àwọn ẹsẹ̀ wà sí fún Kò wá gbọ́. kò wá gbọ́. Ẹnìkan wá jáde. Ẹnìkan wá jáde Ó ní ìyá ẹ̀ tó bí ó ẹ̀. ní ìyá ẹ̀ tó bí ẹ̀ yìí. Níjọ́ tẹ́ ń bí ìyá ẹ̀. Níjọ́ tí wọ́n bí yẹ Sojú òun. sójú mi ni Ìyá rẹ̀ bí ọ, ìwọ sì bímọ sáyé. ìwọ sì bímọ sáyé kódà bó Òun kú. tí wọ́n bí ẹ lójú òun. Òun tí wọ́n bí ìyá rẹ̀ lójú tòun òun ò bí kankan Òun ò sì torí ẹ̀ kú. òun ò sì torí ẹ̀ kú. Ọlọ́run dẹ̀ bùn wọ́n lọ́mọ. Ọlọ́run sì tún bùn wọ́n lọ́mọ ó dẹ̀ gbà á Ó sì tún sùn. ó dẹ̀ tún sunkún. Àṣekákírun nìkan kọ́ làwọn ń pè ní màlẹ́. Agbàwẹ̀ nìkan kọ́ làwọn ń pè ní màlẹ́. Bàbá fojú kàdánwò Olúwa mi. Tí o bá sì wí, tí o bá sì sọ ìgbà yẹn la ó tó mọ̀. Ní màlẹ́ ìgbà yẹn la ó tó mọ̀ ní màlẹ́ ìgbà yẹn la ó tó mọ̀ ní màlẹ́ o. Ìgbà yẹn la ó tó mọ̀ ní màlẹ́ ìgbà yẹn la ó tó mọ̀ ní màlẹ́. Tó bá rí bẹ́ẹ̀. Àlàbí o. Ọlọ́run rán sí ẹ. Àmín. Gbogbo aláàánú ti
ṣàánú èèyàn ọlọ́run rán wọn sí ẹ. ẹ bá wa wí ọlọ́run rán wọn sí ẹ àmín ọlọ́run rán wọn sí ẹ àmín gbogbo aláàánú tí ṣàánú èèyàn ọlọ́run rán wọn sí ẹ àmín gbogbo aláàánú tí ṣàánú èèyàn ọlọ́run rán wọn sí ẹ àmín. gbogbo wa tá ń bẹ bí báyìí. tá ń bẹ bí báyìí. ọlọ́run rán sí wa. àmín ọlọ́run rán wọn sí wa àmín. àwọn aláàánú tí ṣàánú èèyàn ọlọ́run rán wọn sí wa. àmín ọlọ́run. yàrá tí wọ́n papòdà. ọlọ́run gbà wọ́n lẹ́rù. jápàdé wọn lálìjẹ́. jápàdé wọn lálìjẹ́ náà. má ṣe wọn lẹ́rù tó wá fìyà jẹ. má ṣe wọn lẹ́rù tó fìyà jẹ náà. ẹrú tó wá kẹ́ni kò ṣe wọ́n. ọlá pé wọ́n tọ́jú ọmọ. ọlá pé wọ́n gbàdúrà wọ́n ṣàdúrà fún ọmọ. wọ́n ṣàdúrà fún ọmọ. ọlọ́run bá kẹ́ wọn. Allahumma ighfir laha warhamha. Àmín. Allahumma nakkiha min dhunubiha kama yunqqa Àmín. Allahumma la tuftina ba'daha innaka ala kulli shay'in qadir. nípa rí kí n tó dìde. nípa ní káwọn tó dìde àdúrà sí lẹ́kì. Ajé Àjíbọ́lá. Ajé Àjíbọ́lá Pasuma ẹ ti ń lówó. owó kọ́ lè tẹ̀ ní tẹ́lẹ̀. owó kọ́ ní tẹ̀ ní tẹ́lẹ̀. nígbà yà wá lọ yìí. nígbà tí ìyá wa lọ yìí. owó ṣẹ̀ṣẹ̀ wá dé ni. ọlá ayíṣẹ́ dé. ọlá ṣẹ̀ dé ni. àgbáríkà ṣẹ̀ dé. àgbáríkà ṣẹ̀ dé ni. ẹ tó bá bí mi léèrè. ẹ ń bá bí mi léèrè. pé ibo ni mo ti rí yẹn. ibo la ti rí yẹn. The second chapter of the Holy Quran. Chapter Holy Quran kejì. And the longest verse of the Holy Quran. And the longest verse of the Holy Quran tó gùn jù. Surah Al-Baqarah. Èyí tó mi pé the chapter of cow. Chapter of cow. Ọmọ tó tọ́jú òbí ẹ̀. ọmọ tó tọ́jú òbí ẹ̀. Lọ́lọ́run fi san lẹ́san. Lọ́lọ́run fi san lẹ́san. Lọ́nà wo. lọ́nà wo. Ó tọ́jú òbí ẹ̀. ó tọ́jú òbí ẹ̀ jù. Ìgbà tí ìyá ẹ̀ wá fẹ́ sí. nígbà tí ìyá wa fẹ́ kú. Ìyá ni mo fún ọ ní màálù ẹ̀. mo fún ọ ní màálù ẹyọ kan. Màálù ẹyọ kan yìí. màálù ẹyọ kan yìí. oní ọ̀sán ọdún lórí rẹ láyé yìí. Ọmọ yìí bá ń tọ́jú. ọmọ ẹ bá tọ́jú màálù. Ó ti gbàgbé. ó ti gbàgbé. Àwọn ọmọ Ísírẹ́lì. àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n pa olówó inú wọn. wọ́n pa olówó inú wọn. Gbogbo wọn bá takú. wọ́n bá takú. Wọ́n láfi báwọn bá mẹ́ni tọ́ pa. àfi táwọn bá mẹ́ni tó pa. Wọ́n lọ bá Musa. wọ́n lọ bá Musa. Musa lọ́lọ́ ní Musa ní Ọlọ́run ní kẹra màálù. ẹ pa. ẹ pa. ẹ yọ ahọ́n rẹ̀. ẹ yọ ahọ́n rẹ̀. ẹ fi kan òkú ẹ fi kan òkú yẹn lára. yóò dìde. yóò dìde. a sọ̀rọ̀. yóò sì sọ̀rọ̀ pa. yóò sọ̀rọ̀ tó pa òun. ẹni tí máa ń lọ sáájò. ẹni tí máa ń lọ sáájò. ìjọba fi ṣera wọn ló pọ̀. ìjọba fi ṣera wọn ló pọ̀. ẹ̀yin alájò. wọ́n ní kó o ṣàdúrà kó o pa díẹ̀. kó o ṣàdúrà kó o pa díẹ̀. ó ti wá béèrè pé ṣé adé àgíríkì. ó wá bẹ̀rẹ̀ béèrè wèrè pé sáde àgíríkì ni ká pa ni. wọ́n ládé àgíríkì. wọ́n ní àgíríkì ni. ó ní adìẹ tó ti pọ́dún mélòó. ètò ti pọ́dún mélòó. ètò ti jẹ́ kọ́lọ̀ wo. kọ́lọ̀ wo ni a pa. white ni o mú. adìẹ nìkan náà lásì. sáde nìkan náà lásì lò. adìẹ funfun nìkan. ó bẹ̀rẹ̀ béèrè wèrè. ó béèrè sí funfun náà. ó béèrè sí funfun náà sí. sẹ́rẹ̀sì funfun nìkan sí. ìrẹsì funfun nìkan sì tó. ata funfun náà ní ìdí bẹ́ẹ̀. magi funfun iyọ̀ funfun. gbogbo nǹkan funfun funfun. tó sáà fi dá wàhálà sínú ayé ara rẹ̀. tí ó fi jẹun tí ó tí ó fi jẹun tí ó fi yó. fúnra ẹ̀ ló ti rẹ̀ bọ́ sọ̀nà. tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì. tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì. wọ́n lọ da Mùsá láàmú. wọ́n lọ da Mùsá láàmú. màálù wo lọ́lọ́run fẹ́. màálù pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mùsá ní Ọlọ́run ní màálù tó ga. Ọlọ́run ní màálù tó ga ní kí Ọlọ́run ọlọ́wà. màálù tó ga pọ̀. màálù tó ga pọ̀. ó dá màálù tó kì sára. màálù tó kí ara ni. wọ́n wá béèrè títí. wọ́n béèrè títí. ó fi wá sọ fún ẹ pé màálù tó ní kọ́lọ̀ gold. ó wá béèrè títí tó fi sọ fún ẹ pé màálù tó ní kọ́lọ̀ gold yẹn lọ wá. ó wá dààmú orí màálù gold. òkú tí wọ́n fẹ́ jí gan ti rùn. òkú tí wọ́n fẹ́ jí gan ti rùn. nígbà tó wá yá ẹ̀sìn ti dé ládùúgbò. Ọlọ́run wá ti ọmọ yẹn jáde. Ọlọ́run wá ti ọmọ náà jáde. ó wá mú màálù yẹn ó lọ sí. ó mú màálù tí ìyá rẹ̀ fún kó máa tọ́jú ọmọ lọ́jà ó lóun fẹ́ tà á. dédé gbà náà màláìkà kan sọ̀kalẹ̀. dédé gbà náà ni màláìkà kan sọ̀kalẹ̀. wọ́n gbé àwọ̀ èèyàn wọ̀. wọ́n gbé àwọ̀ èèyàn wọ̀. wọ́n wá láwọn fẹ́ ra màálù. wọ́n náà fẹ́ ra màálù náà. dédé gbà náà làwọn aráàlú tí wọ́n fẹ́ ra màálù náà. dédé gbà náà làwọn tí wọ́n màálù náà dé. competition wo wá bẹ̀rẹ̀. 1 million ni. 1 million ni. àwòrán 10 billion. odidi ìlú làwọn. odidi ìlú làwọn. àwòrán 10 billion. àwòrán 10 billion. wọ́n bẹ̀rẹ̀ sí ṣáyé. wọ́n bẹ̀rẹ̀ báyà wọ́n fà á torí owó. at the end of the day. at the end of the day. wọ́n ní ẹ má jà lura wa pa. ẹ má jà lura wa pa. ẹ já pa màálù. ẹ já pa màálù yìí. kábọ̀ àwọ̀ rẹ̀. kábọ̀ àwọ̀ rẹ̀. ṣebí ahọ́n rẹ̀. káláwo máa wọ àwọn lẹ́yìn bẹ́ẹ̀ lò. awọ rẹ̀ yẹn. awọ rẹ̀ yẹn. káfíńrà àpò. káma wa kówó sínú. káma kówó nù ẹ̀. ẹni ọba lè kówó sínú ẹ̀. ẹ bá tó bá kú bẹ̀. olóni màálù. màláíkà bá ní àwa sọ̀rẹ́ńdà. àwa sọ̀rẹ́ńdà. wọ́n wá kówó sínú. wọ́n wá kówó sínú ẹ̀. ọmọkùnrin náà wá dùn lówó. kí ló fà á. kí ló fà á. àdúrà tí ìyá rẹ̀ ṣe fún mi. tí n bá lọ tán. ara ò ní ní ọ́ pàṣẹ. tí n bá lọ tán. tí n bá lọ tán. ò ní sẹ̀sìn. tí n bá lọ tán. tí n bá lọ tán. ayé ò ní rí ọmọ. òkè òkè ni wọ́n máa bá. òkè òkè ni wọ́n máa bá ọ. òkè òkè ni wọ́n máa bá ọ. ó dà tí tóbi àlùkò hàn. aládùn tán ni ṣúgà adùn gbódò fún. ọlọ́run jọ ọ̀rọ̀ rẹ̀ ò dùn
kó kalẹ̀ má fẹ́ kún lórí ìdùnnú rẹ̀ má fẹ́ kún lórí ìdùnnú rẹ̀. ẹ bá ní odù Pasuma kó náà dún yẹ pa kó dún lọ́bẹ̀ kó omi ṣe rí. bẹ́ẹ̀ bá kárí bọnú dọ̀la. bẹ́ẹ̀ bá kárí bọnú dọ̀la. mọ̀nàfíkì ọ̀sọ̀ bẹ́ẹ̀ dẹ̀mọ̀ náà. mọ̀nàfíkì ó lẹ dẹ̀mọ̀ náà ni. ẹni tó bá wá jẹ́ ọkùnrin. ẹ má jẹ́ ọkùnrin tí nǹkan bá ṣẹlẹ̀ yóò wá gbé ìbànújẹ́ rẹ̀ yóò gbé ìbànújẹ́ rẹ̀ yóò gbé sáré wọn. táwọn yẹn bá dé yóò fẹ́ nípàdé wọn. yóò fẹ́ nípàdé wọn. nígbà tó bá fẹ́ mú mi jáde lójú yóò wọnú ilé yóò tilẹ̀kùn. tó bá tún jáde yóò tó fi ìyá kásì fún ojú yóò fi ilẹ̀ sẹ́yìn. tẹ́ ẹ ṣe ní ìsìn. níjọ́ tíyàwó lẹ̀. ọlọ́lọ́mọ yẹ fọ́tò táwọn yẹn. ọlọ́lọ́mọ yẹ fọ́tò táwọn yẹn. mọ̀nàfíkì tí ń ronú ọjọ́ tí ó lò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. lẹ́ni tó bá jẹ́ gbajúmọ̀ gbọ́dọ̀ fi wà kíẹ́fù. ló fi gbọ́dọ̀ wà kíẹ́fù. àsìkò yẹ wà kíẹ́fù. ẹ wà kíẹ́fù fáwọn wèrè. ẹ betray emotion. ẹ betray emotion. ẹgbẹ́ bànújẹ́ pamọ́. ẹ máa rẹ́ni síta. àwọn àfáà wa. ọlọ́run sàlékò rè sàlékò bùkún.